Bismillah Rahman Rahim. Dr. Pleasant B. Alafia. Oh, I'm getting you on this one. Moki gbogbo wa lokun ojo kan wa moki okunrin moki obinrin moki omode be ni moki eyan agbalagba ti eni anfani ti en gbo mi ni oni oju yin ti e fin wo wa oju na ni fo eti ti e fin gbo wa eti na ni di lagbara olohun emi na ni omo yin aburo yin olulufe yin Dr. Mutiola ti boye ti aye mo si wenje eri lori eto yi gege bi ese mo awon kan ti agbe dani ti a man so nipa asiriwe ategbo lolokun ojo kan a se man so nipa awon imo number ti nkan mi to tun fe farape be lawon kan kekeke lawon kan ti a le ri ni kiakia yala ni oja ni o tabi ninu arandi wa ni so randi wa awon kan ti a le lo oni agbe dani ti a man soro npa en bibai wari e ma gbagbe lati subscribe sori eto kele ko fun ani opopolopo anfani lori an community ati sade ti ati se tori pe ti ati se opoju ti ati se lo kini mo fe mu wa fun ani oni ona ni bi ase mo nlo eso ori njeje mesan eyo atari mesan ati eso koronu osan wewe ta mo si osan wewe ta npe ni orombo lime orange bi a se man lo eyo koro e mesan onu fe mu wa fun wa ni oni ti a ba je nkan to je pe ko si nkan ti eyan da wole laye te yan ni aise yori tabi ko je pe edawo o saba man da eyan edawo wi pe boye eyan o tete ni owo lowo tabi keyan ba ti na kan te yan ori mi tabi eyan gbe business kan kale eyan ori se ndi e dada tabi kasa so pe generally owo ma won eyan oni a ma nse kini yi eje ka gbianju e ta ba se ta ba tun wa so pe a tun complain nipa aini owo lowo emi o re ni to se ru nkan eleyi ri e ti mo fe salaye yi o to tun ma complain pe o ri owo na lagbara olohun gba na la ma ri na a ma ri mu senu a ma ri je a ma ri mu a ma ri lo lase idumare e wa ri kini kan ta fe wa koro were njeje esowore njeje ta mo si oju olongbo mesan esowore njeje mesan eyo atare na mesan ati koro osan wewe ta mo si lime orange eje ka wa mesan eje ka lo mesan papo ka lo gbo nkan yi ka lo ka gun papo ko kuna alisa ka sa sorun ko gbe ka tun tun ko di powder dada to ba ye pe obirin na ni mesan na ni to ba ye pe okunrin mesan na la ma lu mesan ni o nka ipata ki se pe boya obirin a lo meje okunrin a lo mesan rara mesan na ni o nka e to ba ti wa di powder yen yan mi e wa ni ki enikan ko ba singbere ko singbere yi orun owo wa mejeji ka fi kini ka fi pa to ba je pe a fe sa ta ba fe sa ko gbe leyin ta ba ti gun ton beyan na a le fi sin ni to tin daju na ni pe ka gun tan mi detili ka fi sin amo emi kan mo prefer pe ki kini yo gbe ko le ba wonu ara dada emi akosa ti o gbe ma lo di powder ma se wa fi sin gbere fun gbogbo awon ti mo ba fe se fun se wa reyi ta mu wa yi ori kan ni o ki se pe opo yan le sin o ta ba fe se fun elomi a tun gun mi fun ni ta ba fe se fun elomi amo yi ti mo salaye ori kan ni o le lo ko ju be na lo ti a ba ti se kini tan laarin bi ojo bi melo kan e mo je ka we to ba je pe awa ti a fe se ta n se aluwa lani ta je muslimi e je ka tete sin gbere ni nkan bi o peju ka tete sin laaro ta ba ti kirun asuba tan ni dede bi ago bi meje ko to di pe tu olu ati gbe mo wa lowo a le fi saluwa la ama iwe la gboro fi we ta mo fi kan kan igbobe e mo je ka fi we ojo meta na ni a gboro wewe leyin ojo keta a le ma we a de le ma se nkan to wa ta ba tun ti sin tan na ko se ta ba sin e je ka fi bi ojo meje sile ka to sun obirin e ri ta ba sin kini tan pe lase olohun mi o fe ma soro po ju lori e pelu olohun pelu ase olohun a ri iyanu ti olohun o se fun wa lori e oro mi o ni ju bayi lo na le ni emi na lo mo yin aburo yin olulufe yin Dr. Mutiola ti boye ti aye mo se wenje to ba di gba mi a tun mo mo oro mi to tun yato si ile wa
e ma gbagbe la subscribe sori to click o fun ni opolopo anfani lori awon comment ati share ti ta ti se to ko dabo enbe ewenje iwaju sanity tawa olohun lo de wa laye se bo un lohun to so lohun lo wa lesa enbe wa oni tu o all right eyan mi e je ka lo sodo doctor mutiu Taiwo Olatigboye president ti ani ejira o wiri wiri loju orogun o ejiworo loju mama e Taiwo ti musa